Ìgbà ọdún kan ní Alhaja Modinat Akinsanya. Ìwọ ti ṣọdún èyí náà kórí ó dá ọ sí kó ṣẹ̀mí nínú ọlọ́lá àtàláfíà. Ọdọọdún làárọ̀ rọ́pò ọlọ́jọ́ bí òní. Ọdọọdún làárọ̀ àwùsá. Ọdọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ. Ìgbà ọdún kan ní òní ṣàárẹ̀. Ìwọ ti gòkè òní jábọ́. Alhaja Modinat òkè ló wà òní relẹ̀ lọ́lá kábíyèsí Èdùmàrè. Ìwọ lọmọ olówó òdùrú lẹ́gbàá mọ́ níṣàbí agbóǹgbò àkàlà. Ẹ̀yin lọmọ ẹ̀gbá mọ́ níṣàbí agbóǹgbò àkàlà. Ọmọ erin jogún ọlánìrán bàbá tó bí ẹ̀yin lọmọ. Ẹ̀yin lọmọ yúnmú lóró ké. Mẹ́rin lẹ̀gbàá. Ẹ̀gbá kí ẹ̀gbá ni, ẹ̀gbá òwú ẹ̀gbá ni, ẹ̀gbá àgùrá ẹ̀gbá ni, ẹ̀gbá òkè ọ̀nà ẹ̀gbá ni ṣe nílé bàbá tó bí yín lọ́mọ. Ṣẹ́yìn lọ́mọ àrídìí ògbó lójú ogun, ẹ̀yin lọ́mọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé, ẹ̀yin lọ́mọ òlọ́ṣọmọ́dé gbàgbọ́ lọ́wọ́ òjò ìran bàbá yín láròyìn ogun bara fẹ́fẹ́. Torí ọlọ́jọ́ bí òní o, mo ní happy birthday to you. Ìwọ ti ṣọdún èyí náà, ìgbà ọdún kan ní òní fèyí ṣàṣemọ lọ́lá kábíyèsí Èdùmàrè. Ó yá tẹ́wọ́ àdúrà kó máa ṣàmì. Ọdọọdún ní ṣẹ́kó rúwẹ́, ọdọọdún làgbàgbà rúwẹ́, ọdọọdún ló máa wà láṣẹ Ọlọ́run bá mi Èdùmàrè. Ìwọ ti ṣọdún èyí náà o, ó sì tún ṣẹ̀mí lọ́lá kábíyèsí Èdùmàrè. Ọlọ́jọ́ bí o, ìwọ làwa ń kí, ìwọ làwa ń yìn. Ẹ jẹ́ ká máa bọ́ lọ́jọ́ bí òní yọ̀ ká máa bọ́ lọ́jọ́ bí òní dúpẹ́. Nítorí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n fẹ́ dọjọ́ òní tọ́lọ́wọ́n bò fún ọ láàyè ó jàre. Ìwọ ti wá rọ́jọ́ òní orí gbogbo ẹni tí wọ́n péjú tí wọ́n pẹ́sẹ̀ tí wọ́n ń bọ̀ ṣọjọ́ òní lónìí. Alhaja Modinat ọdọọdún làárọ̀ rọ́gbọ́ o. Ọdọọdún ló máa wà láṣọ. Say all of us, hooray! And so say all of us, hooray! For she's a jolly good fellow, for she's a jolly good fellow, for she's a jolly good fellow. And so say all of us. Ẹ máa bọ̀ sà. Ebi láàkì dáàdì wà tọwọ gíláàsì náà kọ́ ẹ̀. Ẹ sà, His Excellency sà, with due respect and honor sà, you are highly needed in the court of law. Ẹ mú kọ́lá fẹ́ ẹ jọ. Bọ́dà dáàdì ẹ máa bọ̀ yín ni mo pè ẹ máa bọ̀. Ẹ bá wa nọ̀rọ̀ sí òkè. A ní kẹ́ máa bọ̀ ẹ máa bọ̀. Bọ̀dà tó dìde yẹn tún jókòó padà ẹ máa bọ̀. Èyí náà la fi ẹsẹ̀ ẹ jẹ́ ká ṣe kọ́mọ́ kówó. Ẹ máa bọ̀. Àyèwádà wàgbà. Bọ́ ṣe sọ ni àyèwádà. No time to check time. Sallallahu alayhi wa sallam. Alhamdulillah. Allahumma amin. Ọba ló ṣàtàṣàtà yìí. Ọba ló ṣàtàṣàtà ló wàtàwàtà ló ṣàtàwàtà kàlábà. Ọba ní ọ̀rọ̀ yẹn ní wọ́n ṣe máa sọ nílùú Ṣàìní Temple. Bẹ́ẹ̀ni, ṣé ká sọ́ba ẹ máa sọ nílùú Ṣàìní Temple? Ọba ní sòótọ́ ṣùà, Bible Kasham wà chapter 4. Ẹ bá tẹ̀lé tuntun nígbà bá tù wàhálà máa ṣẹlẹ̀ bí. David Jones, òun ló máa tún fún mi ọ̀gá mi. Àyèwádà. Torí àwọn ọmọ náà wà níbí lẹ́gbẹ̀ẹ́ bóyá máìkì náà bá túlẹ̀. Ìwọ́n ṣẹlẹ̀ o. Ní báyìí, nǹkan méjì ló jọra wọn. Ìgbẹ́yọ̀ kan ni màá fi ṣàdúrà. Ìgbé irú ẹ̀ máa rí. Àwọn Christian tí òkú wọn bá kú, wọ́n máa ń dírẹ̀sì ibi lẹ́yìn state. Wọ́n máa ń dírẹ̀sì, wọ́n lè máa ń fún ní last respect. Àní rí gọ́ńtò sùn láàrin wa lórúkọ Jésù. Ẹlẹ́ẹ̀kejì, tí wọ́n bá bí ọmọ, wọ́n máa gbé sínú cave. Wọ́n máa gbé sí orí small bed yẹn.
Ọlágúnjú oníròyìn tó mòye ẹ máa wo Bisi Ològe Show. I say Nigerians no sabi name pikin. If you born pikin wey get long teeth, titi. If the teeth long well, name am Titi Lion. If you born pikin wey mumu, name am Mumuni. If you born pikin wey get big eye, name am Irene. If you born pikin wey long, name am Loginus. If you born pikin on top of mat, name am Matthias. If you born pikin for barrack, name am Mubarak. If na girl, Baraka. Pikin wey lean, Linda. Pikin wey thin, Tina. Pikin wey fat, Fatima. Pikin wey short, Shola. Pikin wey get Kele, Kelani. Pikin wey get bend leg, Benita. If na boy, Bernard. If the two legs bend well, Benjamin. If you born pikin wey get two heads, name am God forbid. Why are you running? Why are you running? Ẹ̀fọ́ àti ẹni wo ṣe ń lọ. Ó kì í sí bright yẹn ni. Ó kì í sí bright yẹn. Special package. Ẹ mọ̀ nǹkan tí mo ṣe láìpẹ́ àwọn olówó. Wọ́n tó lówó wá kórè. Bó ṣe kẹnu síbi ìdí ẹ̀yẹn tó bá lọ ṣe bẹ́ẹ̀ fún gẹ̀ẹ́dì ó máa lágbára o. fáǹfààní ẹ̀dẹ́ ẹ̀mẹ́ tó máa rẹ́rìn ẹ̀tẹ́lẹ̀ ó rẹ o wọ́n fẹ́ràn ṣe ni. Generator bakery. Ẹ jẹ́ ká appreciate wọn. Ọkùnrin tó ń sọ rárá fọkùnrin ẹgbẹ́ ẹ má kọ́ pàtẹ́wọ́. Ẹ dá nǹkan sí wọn lára yàtọ̀ sásì. Ìyá wa ti ń bọ̀. Spinal cord mi lọ ṣe ayébẹ́lẹ́ o. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ á náwó fún wọn. Àwọn ọmọ yìí máa para wọn sí yín lọ́rùn bí. Ẹ jẹ́ á náwó fún wọn. Ó ti di woro sí woro. Àwọn abiyamọ ti ń ṣèkúnlẹ̀ abiyamọ ń bí. Ẹ náwó fáwọn ọmọ yẹn. Wọ́n gbá síìdì wa o, má tó dà síra wọn lára. Ṣé mo sọ? Kọ́ tó bẹ̀rẹ̀ sí ní kò fúnra wọn, ẹ náwó fún wọn. Ẹ̀yin abiyamọ tẹ wà ń bí ẹ náwó fún wọn o. Wọ́n tó bẹ̀rẹ̀ sí pàgò. Èmi ò kú wá.
O ti fẹ́ gbá sídìí ẹ bọ́ta. Olùfẹ́ àni wọ́n gbé òṣèré iṣẹ́ àti olùfẹ́ kò ní capacity. Wọ́n gòkè àgbà lẹ́nu yẹn wẹ́rẹ́wẹ́rẹ́. Kéèyàn máa kú lọ lójú títì báyìí. Fóònù làwọn èèyàn máa yọ bọ́ọ̀tà tó máa ya fọ́tò. A ní ọdún sí wọn. Ẹni ọlọ́run fẹ́ lọ. Àwọn nìyẹn. Àti òní ní production láàrin ọjà. Ẹ̀yọ́ ọdún sí wọn. Afọ́jú jù bẹ́ẹ̀.